Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo àwọn tó ń wò mí lórí afẹ́fẹ́ YouTube yìí and ẹ káàbọ̀ sórí channel mi. Orúkọ mi ni Simiola. Fídíò tẹ́ máa wò yìí lénìí òun ni ètò à ń pè ní the Yoruba makeup tag. So àwọn èèyàn tí ń ṣe wọ́n ti ń ṣe bọ̀ láti ọdún kan sí méjì sẹ́yìn, but I wasn't really feeling it until right now. So mo decided pé yeah, this is the best time to do it. So mo wà nínú ẹ̀mí dẹ̀ darí mi pé yes, baby girl, film the tutorial. So mo film tutorial yìí ní Yorùbá. So mo lérò pé ẹ máa gbádùn ẹ̀. Ẹ má bínú pé tí máa ju àwọn English kan síbi kan, kó fi dá náà ni, because àwọn ọ̀rọ̀ kan wà tí a lè sọ ní Yorùbá. Mi ò mọ èdè wọn tó ń jẹ́ ní Yorùbá, so English tí mo ti ń pè láti jẹjẹrẹ náà ni mo ti fi máa pè wọ́n. So lọ́rọ̀ kan ṣá, ẹ gbádùn fídíò yìí, ẹ má gbé láti subscribe. Tẹ́ bá ti subscribe, kí ló ń ṣẹlẹ̀? Ṣá ń jà ní, like, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kẹ́ support wa, kẹ́ subscribe. So mo lérò pé ẹ máa gbádùn fídíò yìí. Tẹ́ bá ti subscribe, kẹ́ subscribe. Mo try láti film ojú yìí something pink fún yín, because mo ń jáde, so I might as well take the advantage of filming something in pink for you all. So thank you so much for watching, guys. Please, as usual, don't forget to subscribe, like, whatever. I believe that you guys will gbádùn the video. Peace. Catch you in the bizzle. Nǹkan tí màá kọ́ ṣe lẹ́yìn ni pé màá prime ojú mi. Nǹkan tí màá lò fún primer lẹ́yìn ni nǹkan tó ń pè ní Omari Code, àti ìlú Èkó ni mo ti rà àgbà tí mo travel fún holiday. Mi mọ̀ bóyá ẹ lè rí dáadáa, but Omari Code pẹ̀lú collaboration pẹ̀lú Brega, òun náà ẹni tó máa ń kojú ni. Ó dẹ̀ wà lórí YouTube náà, but Naija ló wà, Èkó ló wà. So òun àti ilé iṣẹ́ yìí, àwọn méjì náà dìjọ sowọ́pọ̀ tó ń dìjọ ṣe primer yìí. So nǹkan tí màá kọ́ fi sí ojú mi nìyẹn. Ó máa ń fà ní, ṣé ti rí? Ó máa ń fà. So màá kọ́ fi sójú mi ni. Oríṣiríṣi primer ló wà o. So kẹ́ má rò bóyá eléyìí gangan ni ẹ máa ní láti rà. Oríṣiríṣi pọ̀ lọ́jà tẹ́lẹ̀ rà. So èkó tèmi máa ń lò látìgbà tí mo lọ sẹ́kọ̀ọ́, látìgbà tí mo ti dé, nǹkan tí mo ń lò sójú mi nìyẹn, because ojú mi ò ní oily skin, mi dẹ̀ ní normal combination ṣá ní ojú mi. So pretty much gbogbo primer ni máa ń work fún ojú mi. So tí wọ́n ti lò yẹn tán, màá lo illuminator yìí. So díẹ̀ chinchin ni illuminator yìí máa need. So just bí ojú mi ṣe rí ń sìn ní ṣe tí wọ́n pé ó ti ń dán díẹ̀ bọ̀. Máa fi kíní yìí kọ́tọ́ máa òyìnbó máa ń pè ní facial spray. So wọ́n máa ń lò fojú ni. Màá kọ́ fi spray ojú mi láti hydrate ojú mi. Yo, I'm trying here, okay? If there's a word that I don't know in Yoruba, please help my business. Put it down in the comment section and let me know, so that next time I'll know what Yoruba for it is. Okay? Nsìn tí yẹn ń gbẹ lójú mi sìn. Nǹkan tí màá lò ní nǹkan táwọn Yorùbá máa ń pè ní foundation ojú. Èyí tí màá dẹ̀ lò lẹ́yìn NARS ni. Mo fẹ́ràn NARS púpọ̀ jù. NARS yìí máa fine o. Mi tí mo tún like ni nǹkan táwọn tí wọ́n pè ní Huda Beauty yẹn náà, foundation yẹn náà ó wà full coverage. Àwọn méjèèjì dẹ̀kẹ̀rẹ̀ nǹkan táwọn makeup artist máa ń lò jù fún àwọn client wọn nílé NARS. So basically máa lo méjèèjì, máa ń po méjèèjì papọ̀, máa fi sójú mi ní pé skin mi ti ń change, cause bàtí summer àtàkùn summer mo dúdú díẹ̀, but ń sì mo ti ń pupa díẹ̀ sí. So I need to just really like find that balance sójú mi so that ma get shade me accurately. So nǹkan tí màá ṣe ń sìn ni pé màá wá lo foundation brush yìí. Mo fẹ́ràn ẹ̀ pọ̀ jù, Morphe E6. Mi mọ̀ bóyá wọ́n ń tà àbí ní America, because America ni láti America ni èèyàn ti bá mi rà bọ̀, but foundation yìí bomb.com. So màá mix àwọn méjèèjì papọ̀ sójú mi sí. So mo ti kun ojú mi tán sí, tí bá tẹ̀ rí ojú mi sí, ẹ ti rí pé ó ti ń dán mọ́ránmọ́rán. So nǹkan tí màá ṣe ń sìn ni pé nǹkan tí màá ṣe fúnra mi pé tí màá ti lò tán, mo kọ́ lè padà síbi tí mo rò bóyá kí n kàn fi foundation díẹ̀ sí, kí n kàn fi kún. N kò jẹ́ kó, especially tó bá kù lọ́wọ́ mi. So ẹ̀yìn ọwọ́ mi mo ti ṣe foundation yẹn tí mo ti wọ àwọn méjèèjì papọ̀.
So what máa ṣe ń sìn ni pé máa mú beauty blender, àkọ́tà àwọn Yorùbá ń pè ní beauty blender, bí foam ló ṣe rí, but wọ́n design ẹ̀ fún makeup, wọ́n ṣe fún makeup ni. So màá kọ̀ padà sí ibi ojú mi ni, màá kọ̀ fi ra ojú mi díẹ̀ so that any foundation tó bá ti gbẹ lójú mi á mú kúrò, so that màá ní perfect base láti fi ṣiṣẹ́ sójú mi. So tí máa fi ojú mi pè ní pé máa fi ojú mi ṣe canvas. So nǹkan tó bá wù mí ni mo lè fi ṣojú, àrà tó bá wù mí mo lè fojú mi dá, tẹ́ bá get me. So nsìn nǹkan tí máa ṣe ni pé màá wá lo concealer, màá fi highlight àti contour. So basically highlight ni pé téèyàn bá rí mi, nǹkan tó máa fà wọ́n sójú mi báyìí, èèyàn kan máa rí pé ó tanná lẹ̀, ó ṣá pánpán. Contour ni pé àwọn tí mi fẹ́ kó, àwọn type tí mo fẹ́ tọ́jú lójú mi pé mi fẹ́ káwọn èèyàn fi bẹ́ẹ̀ mọ̀ pé bí ojú mi fẹ́ àbí orí mi, mo ní ọpọ́n orí mi tóbi or something, nǹkan tí a lè fi add dimension láti fi jẹ́ kó tóbi àbí láti fi jẹ́ kó kéré. Kò sí right way or wrong way of doing it. Mo lè kọ́kọ́ contour kí n highlight, mo lè highlight kí n tó contour. So far pé at the end of the day, the aim is that ojú mi ṣe kíni, ojú mi dán mọ́ránmọ́rán. So fún contour, máa lo Bobbi Brown foundation stick yìí ní number 10, nǹkan táwọn èèyàn máa ń pè ní espresso. Bó ṣe rí nìyẹn, ó dúdú gan, ó dúdú ju foundation tí máa ń lò lọ. Then nǹkan tí máa fi highlight, nǹkan tó ń pè ní Nubian Beauty, ilé-iṣẹ́ tó wà ní Nàìjíríà, Èkó, náà ṣe foundation, náà ṣe concealer yìí. Concealer yìí dẹ́kẹ̀rẹ́ àwọn makeup artist, àwọn tó ṣe ojú, àwọn gbogbo wọn ló fẹ́ràn concealer yìí. Èmi náà púpọ̀ fúnra mi, mo fẹ́ràn concealer yìí. Very very nice beautiful concealer. Iye dẹ́kẹ̀rẹ́ kò wọ́n mi. Tí máa ṣe, ẹ máa mọ nǹkan tí máa ṣe, máa kọ́kọ́ fi eléyìí sí abẹ́ ojú mi báyìí, igi imú mi, orí mi, igi orí òkè ẹnu mi àti ìsàlẹ̀ ẹnu mi. Eléyìí dẹ́kẹ̀rẹ́ máa fi sí ibi báyìí àti àwọn ibi tí mo fẹ́ kó kéré sí. Imú mi náà mo fẹ́ kó kéré, wípé mo ṣe surgery, so that imú mi lè ṣe get kó pointy. Exactly. Máa ṣe ń sẹ́, máa mú brush yìí, àwọn Real Techniques ló ṣe brush yìí, contour brush lẹ lórúkọ ẹ̀. So nǹkan tí máa fi contour ojú mi nìyẹn. So màá kọ́ blend ẹ̀ sí ibi irun yín náà, so that tẹ́ bá ti yọ scarf kúrò, kò ní jẹ́ pé ibì kan ni ó ní foundation, ibì kan ni ò ní foundation. So nǹkan tẹ́mi ti ṣe ń sìn ni pé mo ti fa scarf mi sẹ́yìn, so that contour yẹn lè dé bí irun mi, so that gbogbo ẹ̀ á wà very flawless tí má ti ṣe tán. So màá mú beauty blender yìí tí mo dàbí pé tí mo sọ lẹ́ẹ̀kan yìí pé ó dàbí foam, màá fi blend ibi highlight section yìí. Side yìí àwọn èèyàn máa ń lo brush fún, but personally fẹ́mi àti àwọn tí máa ń ṣojú fún, nǹkan tẹ́mi like láti máa lò nìyẹn. So màá wá set ojú mi, nǹkan tí mo dẹ̀ lò ní powder yìí tí àwọn òyìnbó máa ń pè ní Milani compact powder. Shade tí mo dẹ̀ máa lò ní medium. Shade yìí mi mọ̀ bóyá ẹ lè rí dáadáa ṣá, but nǹkan tí màá fi set ibi tí mo highlight lẹ́ẹ̀kan yẹn nìyẹn. So gbogbo abẹ́ gbogbo ẹ̀ tí mo ṣe lẹ́ẹ̀kan yẹn. Màá wá powder contour, orúkọ ẹ̀ ní Zikel Cosmetics. Ìlú Èkó náà ti ń ṣe eléyìí náà. So mo ra àgbà tí mo travel ní summer, òun náà ni mo ra àgbà tí mo travel síbẹ̀. So màá lo powder tó dúdú yẹn náà, bí contour tí mo lò ṣe dúdú yẹn náà ni màá fi set eléyìí náà, because ó dúdú, àwọn méjì dúdú ju normal skin tone mi lọ. Powder contour imú mi ni. So màá lo powder tí mo lò lẹ́ẹ̀kan yẹn náà ni tó dúdú jù. Side eléyìí ni màá lò sí ibi imú mi yìí. So mo ti kind of lose natural lighting, so mo ti lo ring light láti film. So mo ti ṣe ojú yìí kúrò lórí camera because mi ò ní inspiration fún. But since inspiration ti wà báyìí sí, màá fi mo ṣe ọyìn ní ojú yìí pẹ̀lú mo dẹ̀ ti ṣe eyebrows mi náà, because eyebrows mi ó máa ń pẹ́ díẹ̀, so mi fẹ́ kí lo gbogbo àsìkò yín kí máa fi máa wo fídíò yìí. So wọ́n tó máa kọ́ ṣẹlẹ̀ pé máa kọ́ lo kọ́ tó máa pè ní eyeshadow primer. Eléyìí P. Louise ni mo dẹ̀ ń lò ní Rumor 05. Màá fi sí eyelid mi díẹ̀, a little goes a long way.
just a little bit. Don't know how you say eyelids, but yeah. And then I'm gonna set it with a little powder. So my set it with the powder there. Powder mi lani yẹn ma kàn lò díẹ̀. Ma kàn fi set ni so that kí gbogbo ẹ̀ lè gbẹ mọ́ra wọn dáadáa. Then ma lo eyeshadow brush àti eyeshadow tí ma kọ́kọ́ lò ní láti Clarity palette. So bó ṣe rí lélẹ̀ àwọn pinks grid eyeshadow ni. So ma kọ́ fi lè sí ibi crease mi báyìí. Ma fi sí. Wá tí wá fi blend yẹn tán báyìí. Mi ò blend dáadáa jù. Ma wá sí eyeshadow palette láti Morphe ni. Mi ò rántí shade yìí but bí dark plum báyìí ni ma lò. So lè máa fi sí òkè bí crease yẹn náà. So that ma kọ́ fi lè get colour tí mo fẹ́. Wá sínú eyeshadow tí mo lò lẹ́ẹ̀kan yẹn. Ma wá lo shade yìí. Bí eléyìí báyìí ló ṣe rí. Ma wá fi sí gbogbo ibi ojú mi side yìí. Ẹ ṣá máa nǹkan tí mo ṣe o. Cause side yìí mi mọ bó ṣe explain ẹ̀ ní Yorùbá. Nǹkan tó máa ń pè eyelids ní Yorùbá. Anybody bá mọ orúkọ tí eyelids ń jẹ́ ní Yorùbá ẹ jọ̀ọ́ ẹ sọ fún ọmọ yín o. Then máa lọ lo àwọn pigment. Ẹ mọ bí nǹkan tí ń shine níbi ojú yìí. Máa lo pigment glue. Pigment glue yìí tí mo lò láti àwọn peaches and cream. Bí glitter base ló ṣe jẹ́ òun rèé bó ṣe rí nìyẹn. Don't know if you can see it, but yeah, òun nìyẹn. Màá wá lò pẹ̀lú pigment tí wọ́n pè ní Inglot pigment ní 68. So màá kọ́ fi lè sí gbogbo eyelids where I applied that last shadow on. Cool. So máa jẹ́ kí ojú yìí kó sọ̀rọ̀ dáadáa ní lashes. Nǹkan táwọn òyìnbó máa ń pè ní eyelashes, but àwọn Yorùbá máa ń pè ní eyelashes. So eyelashes tí mi dé ro tí màá lò lẹ́yìn eyelashes. Beautiful set of lashes. Ó wà very comfortable pa. AliExpress ma ti ń rà. Ma fi link tí ma ti ń rà sí ìsàlẹ̀. So màá lò lè pẹ̀lú eyelash glue mi. Eyelash glue tèmi máa dẹ̀ ń lò. Bonding glue ni. Like what the heck? Come and beat me in my house. Òun rèé. So màá fi eyelashes mi sí ojú yìí. Màá pé màá wá contour again. Màá kọ́ set contour yẹn. Bí fẹ́rẹ́fẹ́ ni. Oní fẹ́rẹ́fẹ́. Nǹkan tó máa ń pè ní reverse contour. For powder tí mo lò láti fi bake lẹ́ẹ̀kan yẹn, náà ni màá fi ṣe reverse contour mi. Reverse contour kò kí ń pẹ́. Láti RLG Cosmetics ni. Àwọn náà wọ́n wà lẹ́kọ̀ọ́ Èkó náà ni àwọn náà base sí. So tẹ́ bá notice máa ń lo àwọn product tó ń bọ̀ láti tó máa ń ṣe lẹ́kọ̀ọ́ gan because wọ́n dá. And as per ọmọ Naija, wọ́n máa ń sọ fún wọn pé ká buy Nigerian. So we gotta be patriotic. So kára Naija, àwọn nǹkan tó máa ń ṣe ní Naija, ọjà tó máa ń ṣe tó máa ń tà. Mi ní pé kẹ́ ara fake o, but I patronize buy Nigeria. Ṣé ti gbọ́? Thanks a lot. Tí máa lò ní highlighter. Eléyìí láti MAC Cosmetics ní Gold Deposit. Women of Color. Got tí best highlighter tó dá fún wa lélẹ̀. So màá fi sí gbogbo ibi tí mo highlight lẹ́ẹ̀kan. Àmọ́ wá set gbogbo ẹ̀. Pẹ̀lú nǹkan tá máa ń pè ní setting spray. Setting spray lẹ́kẹ̀rẹ̀ oríṣiríṣi ló wà. But èyí tí màá lò lẹ́yìn ni ti MAC. Because MAC àti Ben 9 because màá jáde. So mo fẹ́ nǹkan tó máa wà lójú mi títí tí mi ń tẹ̀lé máa worry pa ojú mi rárá. So ti MAC rèé. Can feel it in the air tonight. Do you feel it running through your veins? It's like kryptonite. 'Cause the sun is shining up above.